ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín ó ti lọ bí 25 years. Dìgbòlùjà ní ọ́fíìsì ọ̀gá ológun nílálùpọ̀n. ẹ má máa yìnbọn nu fíìmù ọ. tó ti yẹ Dìgbòlùjà wọn ọ́fíìsì ọ̀gá ológun nílálùpọ̀n. ọ̀gá ológun. wọ́n wá fi àwa ṣe ọmọ ogun tí ó lọ fèsì Dìgbòlùjà tí ọ́fíìsì ọ̀gá ológun sápára wa lè kà ní. kí ló pilẹ̀ dúró dé sí ebi láìdé mọ́jàmọ́sá ìní ẹ̀ pè lákìkanjú lójú ogun mo ti ń wo sísẹ́sọ̀ tí Dìgbòlùjà ń gbé bọ̀ èyí ọkọ̀ pa gbogbo wa dàálẹ̀. Dìgbòlùjà ṣó gbébọn lọ́wọ́. ìbọn gidi. mélòó ló kó lọ́wọ́. ọwọ́ 9 wọn ló mú. wọ́n fi sí báyìí. náírà. kíní tí wọ́n máa ti ìbọn dùn ọ̀gá sókè báyìí ni wọ́n fọ́ àfi bí ìwọ̀n. ó sì kì í. ní Dìgbòlùjà wà wá gbé lọ́wọ́ ní wàá bọ̀ mo ní ìwé ìtọ́mọ ìfi ń bọ̀ ọlọ́mọdé ọ̀pá gbogbo wa tán ṣùgbọ́n ní sí lára wọn. wọ́n wọlé ní bá pọ̀ pọ̀ ọ̀gá ẹ̀ lálẹ́. ọdún tó kí ní kan tó kí mọ̀ ní kí lè ṣe bí kí lè ṣe bí sẹ́mi lọ́wọ́ pàdé ẹran jẹ́ mọ́fò. ẹni sùúrù ẹ wá sá lọ. ẹran jẹ́ ibo ẹni tó dúró ṣèyí sẹ́yìn ò dira. ṣèyí tó dúró ọ̀nbẹ inú tíátà lónìí ọlọ́run ní ọ̀sẹ̀ léṣe. tó ní òfẹ́ ṣe pé kí ọ̀sà lè bá a rí òun ṣé dandan owó orí ọ̀tọ̀ lẹ́nu ọ̀bọ̀n. ọ̀gá sẹ́yìn ò dira ni ìbọn mo gun lẹ́yìn náà. oògùn amọ̀ ẹja tó ti yé yìí tí Dìgbòlùjà sọ̀bọ̀ ẹ̀ báyìí. lọ́kọ̀ èmi ti fún ẹran ọjẹ́ tó ní gbogbo ara bọ̀bọ̀ ṣe yìí hùn. ó fọ́n sí tán ni. fún ẹtù. wálẹ̀ báyìí. ẹ̀jẹ̀ wa sun jáde. ẹ̀jẹ̀ wa sun jáde. èmi ti bẹ́ẹ̀ ta. kankan yàgbá yín. nígbà tí wọ́n ní kọ́ọ̀tù. Dìgbòlùjà ní ìbọn ti bá bọ̀ bọ̀ yìí. ṣé ètò jẹ́ wípé Dìgbòlùjà wọn pè ọ́. torí ẹ̀yin ò lẹ́mi náà Dìgbòlù. ẹ̀yin náà Dìgbòlù ẹran jẹ́ ti.